Ẹ máa káàárọ̀ ẹ̀yin èèyàn mi. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú bójú ọjọ́ ṣe rí o. Ọ̀dẹ̀ ò dùn bí o. Inú gbogbo àwọn tó wà nínú ààfin ọba Ilé Ifẹ̀, inú gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dùn lénìí ni. Ayọ̀ kúnnú ọkàn gbogbo àwọn èèyàn. Nítorí pé ìyá Nífá ó ti mú ìròyìn ayọ̀ wá. Nítorí pé ojú ti ti gbogbo àwọn ọ̀tá. Gbogbo àwọn ọ̀tá tó ń gbógun ti olórí Naomi. Gbogbo àwọn ọ̀tá tó ń gbógun ti ọba wa Ọọ̀ni of Ifẹ̀. Gbogbo àwọn ọ̀tá tí ò fẹ́ kí ààfin Ilé Ifẹ̀ kó rójú, kó ráyè. Gbogbo àwọn ọ̀tá tó fẹ́ dojú ìpèrè ààfin Ilé Ifẹ̀ bolẹ̀. Ìmọ̀ wọn ti dòfo. Ìmọ̀ wọn ti dasán. Ojú ti tì wọ́n. Ó lágbára lénìí o. Tẹ bá rí báwo èèyàn ṣe ń jó, tí gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní yọ̀, tí gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní yọ̀ ṣẹ̀ṣẹ̀, tí inú kálukú bẹ̀rẹ̀ sí ní dùn láàfin, tí gbogbo ayé ń bá kábíyèsí yọ̀, tí wọ́n ń bá olórí Naomi yọ̀. Ojú ti olórí Ashley, olórí Calabar, ojú mà tí o. Ojú mà tí o. Ojú mà tí o. Kò rí bí fojú sí. Torí olórí Naomi ó ti jáwé olúborí. Ó ti ṣẹ́gun. Nítorí pé ojú oró ní lékè omi, kò sí bàtà ní lékè odò. Olórí Naomi àti kábíyèsí wa ọba Ọjájá, wọ́n ti lékè àwọn ọ̀tá wọn. Ìyá Nífá jẹ́ ká mọ̀ pé èyí ni àmì láti jẹ́ ká mọ̀ pé adé arè tí wọ́n lọ gbé pamọ́, wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n máa dá padà sáàfin. Torí ọwọ́ wọn ti bọ́, ojú ti tì wọ́n, afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìyẹ. Ojú àwọn ẹlẹ́gàn ti hàn sóde. Níbi tọ́rọ̀ ń lọ yìí, gbogbo àwọn aṣebi yẹn, kó má yà yín lẹ́nu o. Ọ̀kọ̀ọ̀kan lọmọ wọ̀ yọ lọ́rọ̀ wọn máa rí. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, àwọn èèyàn máa káàánú wọn. Torí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí a gbọ́ rí nítàn. Pé èèyàn wá gbé adé arè láàfin, bó ṣe tóbi tó, bó ṣe wúwo tó, ó lọ gbé pamọ́. Torí pé ó fẹ́ dá kábíyèsí lóró. Ẹ rí pé ó lágbára báyìí. Ẹ rí pé ó lágbára. Bóyá wọn kì í rò ó ní kán tó ṣe é. Torí tí èèyàn bá máa ṣèkà, kò tí ń ṣe irú ìkà bí eléyìí. Ọba aládé, ọba gbogbo àwọn ọba aládé nílẹ̀ Yorùbá. Káwọn kan wá pèrò pọ̀npọ̀tò bọ̀ láti lọ gbé adé arè. A gbọ́ rí nítàn. Ẹ rí pé ó lágbára. Àmọ́ a dúpẹ́. A dúpẹ́ o. A dúpẹ́ o. Ojú tì wọ́n o. Ojú tì wọ́n o. Afẹ́fẹ́ wọn ti fẹ́ o. Àti rí fùrọ̀ adìyẹ. Àti rí fùrọ̀ adìyẹ. Kò sẹ́ni tó ń ṣe irú eléyìí tí ò ní rí èèmọ̀. Kò sẹ́ni tí ó ń ṣe irú eléyìí tó lè lọ lásán. Wọ́n á jẹ pálábá ìyà. Ẹlòmíì máa fò sánlẹ̀, ó máa kú lójijì ni. Ẹlòmíì àìsàn á gbédè mọ́lẹ̀. Torí nǹkan tí wọn kì í ṣe nílẹ̀ Yorùbá, òun ni wọ́n dánwò yìí. Wọ́n ti jèwọ̀. Wọ́n ti jèwọ̀. Wọ́n ti jèwọ̀. Àṣegbé ò sí o. Àṣepé ò sí o. Afẹ́fẹ́ wọn ti fẹ́. Wọ́n ti rí fùrọ̀ adìyẹ. Gbogbo àwọn tó ṣowọ́pọ̀ tán ṣe léyìí, ẹ̀san máa ké lórí gbogbo wọn. Ó dá àwọn èèyàn lójú pé olórí Calabar ó lọ́wọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí.
torí láti ìgbà yẹn ara rẹ̀ ò balẹ̀ mọ́, ọkàn rẹ̀ ò balẹ̀. Nígbà tó tiẹ̀ tún ti gbọ́ pé wọ́n ti dá olórí Naomi sílẹ̀, inú bí ọkàn ò balẹ̀, bó ṣe ń lọ ló ń bọ̀. Kódà ó tún sọ̀rọ̀ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ṣe ojúsàájú ni wọ́n ṣe, wọn ò mọ nǹkan tán ń ṣe. Ṣé ẹ rí pé àṣìṣe ló ń ṣe ọmọbìnrin yẹn? Ẹ rí pé àṣìṣe ló ń ba. Ṣé ẹ rí pé bí ṣìṣe ṣe mú nìyàn nìyẹn? Kó máa sọ fún àwọn adájọ́, kó máa sọ fún àwọn ìjọba ìpínlẹ̀ pé wọn ò mọ̀ ọ́n ṣe torí pé òun ló mọ̀ ọ́n ṣe, òun ló gbọ́n jù. Kẹ́dà kó jọra ẹ̀ lójú, kó jọra ẹ̀ lójú. Níbo ló sì dé tó jọra ẹ̀ lójú ju àwọn tó bí lọ? Ó lágbára o, ó lágbára o, ó lágbára o. Lákòótán ará, àṣà àbá kábíyèsí wa yọ̀ pé ó ti ń rídìí ọ̀rọ̀. Ìyá ni Ifá ti jẹ́ kó rídìí gbogbo àwọn ọ̀rọ̀. Àtúnṣe ti wà, àtúnṣe ti wà. Àdúrà wa ni pé k'Ọlọ́run fúnra rẹ̀ kó lọ́rẹ ẹ̀mí kábíyèsí wa, kán pẹ́ fún wa, kán tọ́jọ́, kẹ́mi wọn tọ́jọ́, kẹ́mi wọn tọ́jọ́. Bí wọ́n ṣe máa darí wa, kí Jésù kó máa fi yé wọn, k'Ọba ògo kó máa fi yé wọn. Ó ga o, ó ga o. Ẹ rí pé ilé ayé yẹn rí kó gun ni. Àwọn afẹ́ ajẹ má jẹ́ ayó. Àwọn ló máa ní kó lè wá jà, àwọn ló máa ní kó lóko wá fún. Gbogbo àwọn àgbààgbà tọ́ba tún gbójúlé, àwọn gan náà ló tún ń da ọba. Gbogbo àwọn àgbààgbà tó yẹ kó tún máa tọ́ sọ́nà, àwọn náà ló tún gbẹ̀yìn bẹbọ jẹ́. Ẹ rí pé ó lágbára báyìí, ẹ rí pé ilé ayé ó tiẹ̀ wá lágbára, ó dójú sún ni. Àmọ́ bó ti wù bó ṣe le tó, kábíyèsí àti olórí Naomi wọn ó borí dandan ni. Wọ́n dẹ̀ ti borí, wọ́n ti jáwé olúborí. Àdúrà tá a máa gbà ní ìsìn ni pé kó Olúwa ọba kó mú olórí Naomi padà sáàfin láyọ̀ àtàlàáfíà. So that ààfin yẹn á dùn gbé, atẹ́gùn àlàáfíà fẹ́ síbẹ̀. Ìfẹ́ á jọba, àlàáfíà á jọba, ilẹ̀ Yorùbá á lè máa lọ síwájú dáadáa. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ dákun ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi comment nǹkan tí ẹ bá tún rí sí. Ẹ bá wa ṣàlàyé káwa náà tún lè mú lò. So that a tún lè ràn wá lọ́wọ́ láti gbé fídíò míì síta. Kindly press the notification bell so that when next I post another video, you'll be able to see it. Thank you so much. I appreciate you.